kéwọn náà dákun mọ́ ti bí tó yá fún wa nísìn bàbá tá a torí wọn débí ọ̀nà tí wọ́n pàdé àná ọ̀rọ̀ wọn bá ìṣẹ́jú méjì wọn ni ń dárò ẹ̀mí fún wọn kí àwa náà sì máa níran kan pé àwa náà níjọ́ tá kù mẹ́. A'udhu billahi minash shaitonir rajim. Gbogbo wa lápapọ̀ ẹjẹ́ afárabalẹ̀ torí tọ́lọ́mù. Bismillahir rahmanir rahim. Lẹ́yìn ìfarabalẹ̀ kó wa ẹjẹ́ àjọ pé orúkọ náà ọba tóbi lẹ́ẹ̀kan náà. Falaula iza balagatil hulquma. Tọ́ba dí ògóńgó tẹ́mi fẹ́ jáde kúrò lára ẹ̀dá. Wa antum hinaizin tansuruna. Gbogbo òjòwò yẹ̀mí tá a bá lè ṣe ń jọ náà ẹ̀pà ò ní kóró mọ́. Wa nahnu aqrabu ilayhi minkum. Tọ́lá ni wọ́n fẹ́ kú láyé gbogbo tó ti ṣe kalẹ̀ síwájú àwọn ọlọ́run láàmú fi hàn nígbà náà. Walakin la tubsiruna. Ó nìkan ní ọmọ rí àwọn oníbàárì. Sadaqallahu maulana al-azim. Gbogbo ẹni tí ń retí orí ọlọ́run bá ń gbé ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí. Ya Rabbana ya ilahi. Ọlọ́run o, ìwọ náà ló ní kẹwàá ọ̀pọ̀ máa náà yóò. Alórí, àlékí òbí salihina, fi sumratil mu'minina. Ya Rabbi anta rahim, irami lana imamu Musa, àlékí òbí salihina o. Ìsọ̀lámi kọbù líyàwó mi kíyàmí. Òwúlé ayé látòkè délẹ̀, ìní ọ̀rẹ́ nìkan tí ó láyé gbó. Sí wọn tó lè ṣe kó tó fàyè lẹ́ọ̀. Ká lè tó máwọn èèyàn rí. Jàmá, ṣé ẹ rántí pé aṣọ funfun òun láwọ̀ kẹ́yìn o. Lẹ́yìn àwọn aṣọ wa gíní ilé ìsì àtàǹkárá, àmọ́ lọ́jọ́ òun kò ní ní dìde lọ, ọwọ́ ni wọ́n mọ̀ fi yá, yóò sì ṣe dédé lára kó wa. Èyí fún akọ́lé láyé àtàkọ́ gbé àtàkọ́ta wọn, èyí tá ń kọ́ kiri nígbà tá ń bẹ láyé. Ẹ dákun sáà gbàgbé yàrá tá sùn kẹ́yìn. Sáré ni o ẹ̀wọ́ bó ṣe fún tó. Bóoru bá mú bàbá wa mọ́mọ́ àmúsà òjòkó ń ta. Wọ́n gbà fáànù sára àbí lábẹ́ ẹ̀gì nígbà tó rú bá mú. Ta ní ọ̀tàn fáànù fárí ibi ní sáré ẹni rí tí ó sànú ìṣọ̀lá nígbà ooru. Àánú sí mi tàlàfíwé èèyàn rí níjọ́ dàmú àbí lọ́jọ́ tí ìṣòro bá dé. Bàbá tá lọ képe lọ́jọ́ tí ìdàmú bá dé, bọ́yá nítorí ìtàwọn ọmọ wọn àti ilé kéwú wa àti ilé ìwé wa àti lọ́rọ̀ ìlú wa àti gbogbo tí ń jẹ́mọ̀ ìka sí ìlápapọ̀ àrí ibi. A ní ọ̀dà bí ẹ̀hùn ìsọlá èèyàn rí, a ń gbàgbé ẹ̀hùn títí ayé ìrántí. Ọlọ́run rọ̀jò ikẹ́ rẹ̀ hùn sínú kábàrí wọn. Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'athuhu fi ahsani suwari. Asminna khalaqnakum qad wa fiha nu'idukum. Ẹ rántí pé wa minha sanukhrijukum khatiman bila nafari. Nínú tírà bàbá wa alẹ́ àlórí wọ́n pé bàmá mọ̀kọ́ lùkà kódà wà láàzẹ̀rárùn sọ ìràtún lọ́jọ́ tí wà náà rò bá rízàtún tó ṣe pé wà láhákí wọn láwọ́ lábí ń pé túbá yábúnà àdámà ò torí pé lónìí àǹtàlìyà ọmọ fi máa lìn tẹnumọ́ wípé stẹ́gífèrè láà torí iná lè gáfẹ́ra láwú. Sàlámù gbogbo mùmínì láyé gbà mí tàbẹ́ ní ìjókó nínú ọgbà wa tẹ̀yìn tọ́lọ́run fún lóye. Ẹ̀wòye sáyé ayé tàwà yìí àgbákò ní. Bèyàn rí dùnnú ní dájí
tínú rẹ̀ dùn tó kéde ijó nígbàtí ó fi tún dìrọ̀lẹ́ ntí ń jọ ẹ́ lójú ó ṣeéṣe kó dìrònú láàfin pé wáyé máa wà níwọ̀n bá ní ẹ sọ fún gbogbo aṣebi sọ̀tẹ̀sì ká kọ́rántí ikú máa rántí ọ̀run ọ̀dà rántí ẹ̀san rántí ọ̀hún gbogbo kò yóò wù tẹ́ ẹ̀ dádì mu lọ́jọ́ tí ikú bá ti dé ló ti pin Ìmáàmù Amusa wá ṣe jẹ́ ládùn wàhálà ìmọ̀yí ilé kéwù ń bẹ ńlẹ̀ jàrá college of education ń bẹ ńlẹ̀ jàrá ta ni ó mójú tó wọn mọ́ lẹ́yìn rẹ̀ àní ó dàbí rẹ̀ ṣọlá o ọjọ́ orí mọ́ ni wọ́n bá iṣẹ́ wa pọ̀ nílẹ̀ ọ̀pọ̀ jàrá mélòó láka nínú iṣẹ́ rẹ̀ ìṣọ̀lá kí ló dé tí kú fi mú ẹ lọ lọ́jọ́ tí bàbá wa lọlé lọ́jọ́ Jímọ̀ tí kú wọlé tó pe ìṣọ̀lá kárelé nípe Ìmáàmù Amusa ọ̀yà dìde bàbá rí ibi ọ̀yà dìde ọmọdé Yusuf Abdulrahim ọ̀yà dìde bàbá láyé gbà mí àsìkò tí tó ká lọ́rùn ìpẹ́gbẹ́ra nílẹ̀ kó gbẹ̀rù rẹ̀ èyí tó lò láyé ti tán wọ́n ká lọ sí yàrá òní àkàn níbi tó sùn dọjọ́ ẹ̀san ká lọ wá lọ bá ìyá rẹ̀ ìgbà tí bàbá wa ń lọlé Ìmáàmù Amusa ti mọ̀ pọ́ lọ́jọ́ ti dé torí Al-Qur'ani ọjà nígbà kan Dàláìlù ọjà nígbà kan tẹ̀sùbá ni wọ́n fà lọ́rùn bàbá ń pè la ilaha illallah só ti tán ní ẹ ta ni ó ṣe lédè lẹ́yìn mi mọ́sálásí ta ni ó ṣe lédè lẹ́yìn mi ilé kéwú mi ọwà ti jẹ́ ilé ẹ̀kọ́ ọ̀pọ̀ mọ̀mọ̀ sí tàlárí lè bá bí Ṣọlá Ìmáàmù Amusa ká tó tún pàdé ọdọọrun ìgbà tí bàbá wọn lọlé ó wojú àwọn ọmọ ni wọ́n bá mi rí bàbá yìí Ìmáàmù bá ń dáhùn pé ìyá arábì sọ parí nìyẹn àwọn ọmọ ìyá mi gbogbo yín ẹ mójú tẹ́yìn mi ajá akíbò òdìgbà kan ajàbìlẹ̀káàdì rẹ̀ mójú tẹ́yìn mi Mariam ọmọ ìyá mi ká tó tún pàdé ọdọọrun àjàrí Anátù ọmọ mi ajàbìlìbáàsìtì ẹ mójú tẹ́yìn mi ajàbìráyìmí ọmọ mi Mùbárakù òdìgbà kan a dúpẹ́ fún àfáwà Gbẹ̀dẹ́dùn